ma wo ilefo TV eyin na ti mo tun mo orukun ilefo ilefo yen po gan te ba fe gbo bo yin lo eh bo yin lo bo se nsele gan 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 ni hot wa gba yo ri e pe e ba wo ilefo TV.
Ẹ bẹ̀yẹn orúkọ tèmi ni ọmọ mi dada ẹ máa wo ilé fún TV.